Ẹ̀kìrè ni mo gún o, ẹ̀kìrè ni mo gún o. Ayéròǹfẹ́ mi, ẹ̀kìrè ni mo gún o, ẹ̀kìrè ni mo gún o. Nítorí Grace Bọ́lá Sobajo sá ni mo ṣe ń wíjọ́, ẹ̀kìrè ni mo gún o. Ayéròǹfẹ́ mi, ẹ̀kìrè ni mo gún o. Onínúure oníwàáre sí ni ló jẹ́ mọ́ pé ìwà tá a bá wù ni onítàn lé ayé ń bí. Àádọ́ta mọ̀ ló pé o, àádọ́ta mọ̀ ló pé. Àádọ́ta mọ̀ ló pé o, àádọ́ta mọ̀ ló pé. Bọ́lá Sobajo àádọ́ta mọ̀ ló pé. Àṣàkẹ́ ògbìn mo débi aláràgbà ìyídọ́ afẹ́ lẹ́pẹ̀sà. Nítorí ta ni mo ṣe wá gbàgede lónìí iná. Grace Bọ́lá Sobajo abó wá rí mi pé mo wà lọ́dọ̀ rẹ ni lónìí òkú ọdún. Ìsúnmọ́ ni là á gbọ́rọ̀ ẹnu ẹni dáadáa. Wọ́n ní ẹni re ni mo bọ̀ wá bá wa kí. Bọ́lá Sobajo só ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Ìyá bùkún okú ọdún òsì kó àṣeyẹ lónìí mo kí ọ̀nà. Ìyá Gbémisọ́lá okú ayẹyẹ ọjọ́ bí rẹ̀. Orí ọmọ aráyé oníjọ́ gbénú góòlò bóbí ẹ̀kọ́ yangan. Grace ó wá dílé bàbá rẹ̀ lónìí saki nílé. Saki ni ọmọ ogun rọ̀kìn àgbẹ̀dẹ bàbá yín ò rọ bàbá. Èèyàn tí ó bá gbé saki ẹni ó múra sílẹ̀ dógun torí ṣé ogun ni bàbá yín ṣe. Ológun ní kárẹ́ asábàárí oníkọjà nínú ilé bàbá rẹ̀ bó bá dijọ́ eré káránṣẹ́ kápológun. Bó bá wá dijọ́ ọjà káránkẹ́ kápọ̀ sábàárí nínú ilé bàbá rẹ̀ nítorí ológun ní kárẹ́. Asábàárí oníkọjà ire ní mògún ní yàrá lágbẹ̀dẹ ọmọ awórin tún èrò àgbẹ̀dẹ mi ṣùṣù tí ń bẹ lọ́nà rántí ire. Bọ́lá Sobajo sóhun gbọ́rọ̀ ẹnu mi. Ìyá bùkún mo ní sẹ́rẹ̀ ni wọ́n ti wá ń bọ̀ ló bá ń mọ́kọ́ wá. Ìyá Gbémisọ́lá ọmọ ogun rọ̀kìn èmi náà ní bá ń mú ṣùbọ̀ wá lágbẹ̀dẹ ire ní mògún ni ọ́. Ará wìsẹ̀ ọmọ awórin tí túrin rọ. Alágbẹ̀dẹ òní ilé alágbẹ̀dẹ òní tẹ́wọ́ gbowó màmá Gbémisọ́lá. Màmá bùkún wọ́yà ní ìdálẹ̀ kí n mọ́ lọ. Grace só ń gbọ́rọ̀ ẹnu mi bí bá ń yapa. Bọ́lá Sobajo ṣé bí wọ́n ní. Àní ṣé bí wọ́n ní ó pé òun ìgbé ayé ni ó mọ̀ bá wọn jẹ́. Mo pè ọ́ sówó mo pè ọ́ ṣàìkú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀ òkú ọdún. Ire ní mògún ni yín ọmọ pọkàn fún wa ọmọ pàdá fún wa. Orí ọbẹ̀ rẹ̀ mogun ó di méjì lọ́dọ̀ ọmọ gógó nílé yín. Ayéròǹfẹ́ ni ọmọ àdọ́kọ̀ níbi tí owó ti gbé ń sọ. Bọ́lá mo dákọ̀ ní ojú àgbàrá kíyàn ni. Mo dákọ̀ ní ojú àgbàrá kíyàn ni ìwọ mọ́gbọ̀n sí. Ọmọ Ayéròǹfẹ́ òwe ọmọ Ayéròǹfẹ́ òwe Ayéròǹfẹ́ mògún ni wọ́n mọ̀ kí o. Orí méje ni ire méje lògún nílé bàbá rẹ̀. Ìyá mi Grace Sobajo sóhun gbọ́rọ̀ ẹnu mi. Ogún mọ́lámọ́lá níjẹ́ èkúrú funfun. Níjọ́ tí bàbá yóò joyè lágbẹ̀dẹ ọmọ mọ́ òwú wọn fi dolúwo. Wọ́n mẹ́wòrì wọ́n ẹja pẹ̀lẹ́ mọ́ tètè dé wọ́n ní wá jẹ Lẹ́sànmí torí kíni. Torí Lẹ́sànmí yìí wá dùn joyè nú ilé àwọn bàbá rẹ̀ lọ. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Orí ọ̀rọ̀ owó tí pọ́ lẹ́rìn iye Elédùmarè níjó pa ọ́ lẹ́kún. Ìyá mi Abọ́sẹ̀dé Táíwò lónìí mọ̀ bọ̀ ní gbàgede lónìí kí n wá mọ́ kí ọkọ ọdún. Wọ́n lónìí fọdún eléyìí sá. Wọ́n lónìí fọdún eléyìí sá ṣe mọ́. Wọ́n lónìí tọ́náwó sàárè ọmọ kó pẹ́ láyé ojú rẹ̀ ní ríbi. Àṣeyí sàmọ́dún o. Àṣeyí sàmọ́dún nínú owó o. Àṣeyí sàmọ́dún nínú ọlá. Ọpẹ́ láyé ojú rẹ̀ ní báwọn ríbi nílé ayé tó wà. Àṣàkẹ́ akéwì ń lè mí jẹun máa dádé owó rẹ̀ mọ́. Okú ayẹyẹ ọjọ́ bíi àádọ́ta ọdún lé ayé. Onífọdún èyí sòpin lọ́lọ́ ọba dání wáyé.